ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yíṣẹ́ ìgbó ìtọ́ àṣúlẹ̀ ìwòrìwò fún èèpà òòṣà òòṣà yéèpà ìṣẹ̀ṣe àgbẹ̀ gbogbo wa o. Orúkọ tèmi ni babaláwo Ọlákáyọ̀dé Ṣófù Fádámiláre. Mo fẹ́ ṣe ọ̀rọ̀ ìṣítí ní orí ọ̀rọ̀ ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Lákọ̀ọ́kọ́, mo kí tọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo oníṣẹ̀ṣe tí ń bẹ lágbàlá ayé pátápátá. Mo kí gbogbo ojú tó ń wò mí. Mo ní ojú náà lè fọ́. Ibi kò ní jẹ́ tiwa. A máa mọ̀ ṣe, inú wa dùn, ara yá wa. Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tá à ń pè ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Lákọ̀ọ́kọ́ náà, kí ló ń jẹ́ ìwà? Ìwà ni ìṣesí ọmọ ẹ̀dá, yálà ọkùnrin obìnrin, tí à ń wù lóde ìsàlú ayé. Lóòótọ́ ẹranko náà ní ìwà tiwọn. Kò sí ohun tí a dá láyé yìí tí ò níwà tiẹ̀. Igi ní odó ó níwà tiẹ̀. Ìgbà bí ti rí bẹ́ẹ̀, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Kí ni ìwà? Ìwà ni ìṣesí ohun tí à ń ṣe, bí a ṣe ń gbélé ayé, bí a ṣe ń hùwà sílé ayé, ohun tí à ń ṣe, tí gbogbo ohun tá à ń ṣe bá ṣe ń ṣe bó ṣe ń lọ sí, òun ni ìwà. Ìṣesí ọmọ ẹ̀dá ni ìwà. Ìwà pín sí ọ̀nà méjì. Ìwà rere wà, ìwà burúkú wà. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn tí a máa sọ̀rọ̀ yìí lórí. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Àwọn bàbá fi yé wa wípé kò sí bá a ṣe lówó tó, bá a lọ́lá tó, tá a nípò tó, tá a níyì tó, tá a bímọ sáyé tó, bá a bá níwà rere, gbogbo ohun tá a láà ṣe ẹni ẹlẹ́ni ni, tí àwọn bàbá ṣe wí. Wọ́n jẹ́ kó yé wa ní gbogbo ohun tí ó wà ní ayé yìí. Ìwà rere òun ló kó gbogbo ẹ̀yà pé ká máa hùwà rere. Ìwà rere, ẹni bá hùwà rere, ó hùwà tó dáa. Òun ló ń jogún ayé, òun láyé ń dùn fún. Ẹni tó ń ṣe nǹkan tí ò fi pa ọmọlàkejì lára, ara ìwà rere ni. Ẹni tó ń là tí ò ṣe pé ẹlòmíì ló tẹ̀ mọ́lẹ̀ tó fi là, tí ò ṣe ẹlòmíì ló ba ayé ẹ̀jẹ̀ tó fi là tó fi débi tó ń lọ, ìwà rere ni. Ẹni ń dupò tí ò bá tọmọlàkejì jẹ́ orí ipò, tó nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ̀, ara ìwà rere ni. Oríṣiríṣi ọ̀nà ni ká hùwà rere tó pín sí ní ilé ayé yìí. Ẹlòmíì á nítorí ohun tóun fẹ́ jẹ́, òun ò mọ ìwà tóun ò lè wù, á bà wá rẹ̀ jẹ́. Béèyàn ló gbọ́ ọdún láyé, tó ló gbọ́ ọdún láyé, tó bá níwà rere, ìwà rere yìí á gbé, á fún lórúkọ rẹ̀. Kò sí bó ṣe pẹ́ tó nílé ayé, á jèrè ìwà rere ẹ̀.
á jẹ́ láyé, tó bá tún fi ilé ayé lẹ̀ tó papòdà, àwọn ohun tó fi lẹ̀ ilé ayé má jẹ́ níwà rere tí ẹni ti wò sílẹ̀, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ á jẹ́ ń bẹ̀, àwọn aya á jẹ́ ń bẹ̀, ìwà rere. Òun ni Ọ̀rúnmìlà fi yé wa wípé ọmọ aráyé tó bá wà ní ayé, ìwà ní ká kọ́ gbájútó, ìwà ní ká kọ́ mójútó. Tá a bá níwà, gbogbo oore ń bá ní kalẹ̀, gbogbo oore ń bá ní gbé. Ó sọ ọ́nà olùdímọ̀ rẹ̀ kan, Ifá ní ìbínú ọ̀dá nǹkan fún ní sùúrù, ṣóun ní bàbá ìwà. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Tí a fún Ọ̀rúnmìlà, Ifá lọ gbé wà níyàwó. Tí Ọ̀rúnmìlà, bàbá máa wáyé ìwà aya ẹ̀ kiri, ẹbọ lọ́pẹ́ ó ṣe. Alára ǹjẹ́ rí wà ń mi ìwà, ìwà láwà ò ìwà. Adélo ǹjẹ́ rí wà ń mi ìwà, ìwà láwà ò ìwà. Ọwọ́ rọ̀gbọ́n àgárí wà ń mi ìwà, ìwà láwà ò ìwà. Ifá ní láòtọ́ ti bẹ̀. Ọ̀rúnmìlà òun ló fẹ́ lọ gbé wà níyàwó, ó gbogbo aláwo lọ. Ìwà lóun fẹ́ lọ gbé níyàwó yìí náà, ayé òun dá, ó jẹ́ kí ilé ayé òun kó sunwọ̀n, ilé ayé òun tó lò ó dáfá sí. Nígbà táwọn babaláwo máa dáfá fún un, wọ́n ní kọ́ Ọ̀rúnmìlà rúbọ. Wọ́n ní àmọ́ bàbá ń bá rí ẹ̀ lẹ́yìn ẹ̀kọ́ tó bá rú. Tí ó bá fẹ́ ìwà tán tó gbé wà wọlé tán, ló kí Ọ̀rúnmìlà kó máa ṣe sùúrù pẹ̀lú wà ó, kó máa ṣe pàtà pẹ̀lú wà ó. Gbogbo ìwà tí ò dá, gbogbo nǹkan gbogbo tí ò dá ní àṣà àti ìhùwàsí ọmọ ènìyàn, ló kọ́ Ọ̀rúnmìlà kó máa ṣe pẹ̀lú wà ó. Nígbà tó bá ti pa àwọn òfin mọ́, gbogbo ọ̀nà ẹ̀ á máa lọ wájú, nígbà á máa ṣe déédéé, á máa ṣe rẹ́gí. Ẹ̀yìn Ọ̀rúnmìlà náà ń gbọ́. Ọ̀rúnmìlà ṣètùtù yìí, ó mú ìwà, ó fẹ́ ìwà tó fi wọlé. Ọdún dorí ọdún, oṣù dorí oṣù, àjọṣepọ̀ wọn ń dánmọ́rọ́. Gbogbo ọ̀nà Ọ̀rúnmìlà retí, ọ̀nà náà wọlé fún. Ọmọ ti wọ̀ ọ́, gbogbo oore ti wọ̀. Ọ̀rúnmìlà ti dẹni ọba, ó ti dẹni àpèsìn. Nígbà tọ́kàn Ọ̀rúnmìlà ti balẹ̀, ó ti gbàgbé gbogbo òkìlọ̀ táwọn babaláwo ń ṣe fún un. Ó bẹ̀rẹ̀ sí hùwà sí ìwà tó ṣe wù ú. Bí ìwà bá gbómi, á ní òmọ̀ gbé. Tó bá dáná, á ní òmọ̀ dá. Kò sí ohun tí wàá ṣe tó tẹ́ Ọ̀rúnmìlà lọ́rùn. Ẹ̀rí ìwà ó fara dá gbogbo nǹkan yìí. Nígbà tó yá, ìwà ò lè fara dà mọ́, ìwà ló ń lọ. Ìwà ó kó gbogbo ẹrù ẹ̀, ó kó gbogbo dúkìá ẹ̀. Ó kúrò ní Ọ̀rúnmìlà. Ọjọ́ bẹ́ẹ̀ ni òtòṣù, ibẹ̀ ni gbogbo ohun tí Ọ̀rúnmìlà ti kó jọ, gbogbo ohun tó ti gba ìgbé, gbogbo ohun tó ti ní ìgbé, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí rí bákan bákan. Nǹkan ò lọ déédéé mọ́, nǹkan ò lọ dáadáa mọ́. Ọ̀rúnmìlà wá lókè pọ̀ rí òun gbogbo aláwo lọ. Nígbà tó kọ́ fún ohun tí ò lọ déédéé yìí, nígbà òun lọ déédéé lọ, àfikún wá ìyàwó ẹ̀ ìwà, àfikún wá kan. Ẹ̀rí Ọ̀rúnmìlà pẹ̀lú ti bẹ̀rẹ̀ sí wá ìwà kiri. Nígbà tó Ọ̀rúnmìlà délé alára, ó di alára tó bá rí wà náà. Alára ní lóòótọ́ ó dọ́dọ̀ òun, àmọ́ òun ní òun ò lè gbà sílẹ̀. Ní pé ọ̀rẹ́ òun l'Ọ̀rúnmìlà, tó dẹ̀ ti kúrò lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Ó má dàbí òun dálé ọ̀rẹ́, òun ò lè gbà ẹ́ sílé kó o má bínú. Ní pé àwọn òdẹ̀mọ́ tó ṣe rìn o. Ìrònú dorí àgbàkodò. Ọ̀rúnmìlà wò pé bó lòun tún lè wá alára sí, òun lè wá ìwà sí. Nígbà tó wò bá lọ́dọ̀ alára, ẹ̀rí alára ní òun gbọ́ o. Ó dà pé ìjẹrò lọ́dọ̀ ajẹrò ni ó kọrí sí o. Ẹ̀rí ẹnu
onífà ìpẹ́ sí ibẹ̀ ni Ọ̀rúnmìlà ó ti kọrí sí ọ̀dọ̀ ọba Ajérò. Nígbà tó ń gbà dúpẹ́ ọba Ajérò, kábíyèsí o Ajérò ọ̀rẹ́ mi, ìjẹ́ orí wa mi. Ajérò ní lóòótọ́ ó wá sọ́dọ̀ òun bákan náà bí ó ṣe ṣe lọ́dọ̀ Alára. Èsì tálára fún ìwà nígbà tí wà níbẹ̀ Ajérò náà fún un. Ìwà wá tún gbéra ó di ilé ọwọ́ ọ̀gbọ́n àga. Ọ̀rúnmìlà tó wá débẹ̀, nígbà tó Ọ̀rúnmìlà débẹ̀ bákan náà ni ọwọ́ ọ̀gbọ́n àga sọ fún ìwà wá kẹ́rù ẹ̀ ó lọ. Ọ̀rúnmìlà ọmọ ibi tóun fẹ́ wá sí mọ́, ọmọ ibi tóun lè wá gbà mọ́, nígbà wá tún padà sọ́dọ̀ àwọn babaláwo. Ìwà tóun wá yìí, òun níwà yìí náà kò sí wàhálà, kò sí lọ́wọ́ sí owó orí ìjọba orí náà báyọ̀ ọlọ́mọ òwò. Ẹnu ifá ìpẹ́ sí Ọ̀rúnmìlà, àwọn babaláwo ń dẹ́fà fún wọn ní kí Ọ̀rúnmìlà kan ní kí orúkọ ní bá rí wà. Ní gbogbo orúkọ èṣù kí inú ìwà wọn lè yọ sí. Wọ́n ní kí Ọ̀rúnmìlà wọ́n ní kó wá lọ ra ẹja àrọ̀ tó fi bọ ẹlẹ́dàá ẹ̀. Ẹ̀rí ayé àtijọ́ dẹ̀kẹ̀rẹ̀ etídò òun ni wọ́n ti lọ ra ẹja. Nígbà tó Ọ̀rúnmìlà gbéra ó gbé tí olùlọ́kùnrin lọ rẹja. Ó rẹja lọ́dún fẹ́ fi bọ́rí ẹ̀ lórí wà. Ọ̀rúnmìlà á bẹ̀rẹ̀ sí bẹ̀ẹ́ tó ń tì ìbálòpọ̀ ẹ̀ padà. Wípé Ọ̀rúnmìlà fìyà jẹun, gbogbo àdéhùn àwọn kọ́ ló múṣẹ. Wọ́n ní kí Ọ̀rúnmìlà ẹbọ tó ti wú lọ́jọ́ kìíní àná Èṣù ó kó sínú, Èṣù dá sí. Èṣù wá sọ fún ìwà pé kí wà ó má bínú. Ọ̀rúnmìlà wá ní òun ò tún ní dáṣọ owó ẹ̀ ṣòro mọ́. Ibẹ̀ ni ìwà ti tẹ̀lé Ọ̀rúnmìlà padà lọlé. Ọ̀rúnmìlà fẹ́ jẹ́ àjàbọ̀ ìgbòkè mọ́lé ẹ̀ ní gbogbo òkìlọ̀ káwọn babaláwo kì fún lọ́jọ́ ìkíní àná ni Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí pa á mọ́. Ìgbà náà ni gbogbo ìwà ire tó ti ṣí lọ ni ìwà náà wá gúnlẹ̀ padà sọ́dọ̀ Ọ̀rúnmìlà ni ìwà Ọ̀rúnmìlà fi gún. Gbogbo ohun tó Ọ̀rúnmìlà fi ń ṣe ayé fi ní àbábá yìí níwà, gbogbo nǹkan ìbẹ̀rẹ̀ sí lọ geere. Pẹ̀lú Ọ̀rúnmìlà fi fi yé wa pé kò sí ohun tí èèyàn fẹ́ dà lóde ayé lẹ́yìn ọ̀bá ti níwà, èèyàn ò tí ì ní ìkọ̀kan ni Ọ̀rúnmìlà sọ. Nínú ìṣẹ̀ṣe wa yìí a dẹ̀ fi ń yé àtọmọdé àtàgbà pé ohun tí ẹ bá ń ṣe ẹ jẹ́ kí wà ń da, torí ìwà rere òun ni wọ́n ta ọmọ aráyé, òun ló dẹ̀ ta àwọn oníṣẹ̀ṣe. Kò sí pé ilé ẹ bá ti gbọ́ tó ṣe ń gbìyànjú àti pa oníṣẹ̀ṣe lórúkọ jẹ́ tó nígbé àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe gbá o, wọ́n ń gbórí èèyàn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwọ́n ṣe bàbá àṣàṣù. A máa fi jẹ́ kó yé wọn pé ẹni tẹ́ ẹ wí kì í ṣe oníṣẹ̀ṣe. Tẹ́ bá wò dáadáa ẹlẹ́sìn mìíràn ló máa jẹ́. Ó yá wọ́n jogún ìwé ọ̀sán àwọn oníṣègùn, àwọn tí adáhùn ṣe kan tí wọ́n ń ṣiṣẹ́. Tí ọmọ ayé bá máa sọ̀rọ̀, wọ́n á ní bàbá aláwo ni, wọ́n á ní oníṣẹ̀ṣe ni, wọ́n á ní bàbá olóríṣà kan ni. Nínú ẹ̀sìn tiwa, àṣà tiwa, ìgbàgbọ́ tiwa, a ka ìwà kún kókó, a ka ìwà kún pàtàkì. Tíwà sì ṣe kókó tó ṣe pàtàkì nílé ayé ọmọ ẹni. Mo rọ̀ wá ní pé ká tọ́jú ìwà wa. Ìwà ẹni kì í ṣe ohun tí a máa fi lẹ̀ ó bàjẹ́. Kò sí ohun tó wà ní ayé yìí jù wá lọ. Ẹni bá níwà gidi aṣoríire, ó lè pẹ́ ó lè yá, kò sí bóyá pẹ́ tó. Ẹni bá níwà gidi ọkàn àbalẹ̀, aṣoríire ayé ayé. Ibẹ̀ ni mo ti ní ká tọ́jú ìwà wa kí ìwà wa má bàa bàjẹ́. Àwọn bàbá wa kan ló ṣẹ̀ṣe, wọ́n máa ní ẹni táyé bá máa mú ayé àkọ́kọ́ gbà wà lọ́wọ́ rẹ̀. Òótọ́ ni, torí téèyàn ò bá níwà kò ní ìkankan, ayé ti mú un tọ̀hún. Ẹni tẹ́ bá rí wọ́n ṣe nǹkan tí kan ẹ lọ gẹ́gẹ́ tí wà ẹ dá, tí kan ẹ súnmọ́, tó bá ní rúbọ̀ kí wà ẹ má bàa bàjẹ́,
àbí rúbọ àrùnwà rèé ó ní òun gbà nǹkan mi wà nínú òun gbà àrùnwà òun táyé tí ń kẹ́ òun táyé tí ń fẹ́ tí ó gbà wú ayé bá máa mu gbogbo ìwà ẹ̀ tó ga tó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí í ṣe ń búburú á bẹ̀rẹ̀ sí í ibi ló gbọmọ láyé gbogbo ohun tó ń dùn nú ẹ̀ gbogbo á bẹ̀rẹ̀ sí í yí padà gbogbo á bẹ̀rẹ̀ sí í dé sílé ayé ẹni ibẹ̀ mo ti rọ̀ wá níbi ká múra wá kókó nínú ẹsẹ̀ Ifá kan Ifá tún wí ń bẹ̀ Ifá ní ká pajá ká jajá ká dègbò ẹnu síta kó wọ́n ní gangan kó wọ́n ní gangan Díáfọ́lára àfẹ́ tí ń ṣọmọ ẹkùn ó délé ẹbọ lọ́pẹ́ ó ṣe ẹ̀rí ọlọ́lá àfẹ́ rèé òun ni àpèjì Ṣàngó òun ló gbogbo àwòlọ òun fẹ́ jọba ọba tóun fẹ́ jẹ òun jọba yìí ìgbà òun tí wọ́n máa ráyé lára ìwà òun bọ́ máa yé lára mú ìwà òun sunwọ̀n ó dá ní ó dá bá sí wọn ní kó rúbọ wọn lákọ̀ọ́kọ́ tó ń bọ pé ó lè rọ́bà yẹn jẹ o àmọ́ tó bá rọ́bà yìí jẹ ó ṣe wà pẹ̀lẹ́ ó ṣe sùúrù gidi gan kí Ọlálàńfẹ́ tó jẹ́ Ṣàngó kó má lera fún aráyé kí gbogbo owó ẹ̀ má ṣe kókókókó mọ́ àwọn aráàlú ẹ̀ Ṣàngó ní òun tó ti mọ̀ tẹ́lẹ̀ pé ẹkùn lòun tóun ṣáà máa jọba olóhùn máa jọba ẹgbẹ́ òun nígbà ọkàn Ṣàngó lọ jọba nígbà tí Ṣàngó jọba tán àwọn aráàlú tó máa kábíyèsí ó lọ́ máa ṣe tí Ṣàngó máa fèsì tó máa dá wọn lóhùn ibẹ̀ ni Ṣàngó lanu báyìí iná ni gbogbo àwọn tó súnmọ́ ní iná mú gbogbo aráàlú kan sá lọ Ṣàngó òrùsá ìdá ló ń ṣèlú lọ gbogbo ìwà tí Ṣàngó bá ń hù ìwé ò báwọn aráàlú ẹ̀ lára mu pẹ̀lú àárò tí fẹ́ sọ pé ẹ̀wọ̀ bá tá a jẹ àjọba tán ìlú òrọ́gbọ́ a lè súnmọ́ bá a lè bọ́ bá ṣe a lè dárò pẹ̀lú bá bá máa sọ̀rọ̀ gbogbo ìwà ìfọ́kúkú ní gbogbo kíní kan ìlú bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ àwọn ìjòyè tó yẹ kọ́jọ ṣe wọ́n lè lọ sáàfin wọ́n lè gbégbèsè kankan wọ́n lè ṣe kankan mọ́ ẹ̀rí Olúkòso wá pé àwọn babaláwo padà nígbà tí babaláwo tẹ dájá fún lọ́jọ́ kìíní àná ẹni máa rọ́bà jẹ́ fún tíjọba ìlú òrọ́gbọ̀ nígbà tó máa dáfá tó dájọ́ kìíní àná lọ́túnjá ẹgbẹ́ wọn ní kí Ṣàngó rúbọ báwọn ti ní kó rúbọ tẹ́lẹ̀ tí ò go àmọ́ nísìn àwọn tó máa fi rúbọ ìlọ́po olóko ní á fi rúbọ ẹni Ṣàngó ṣe ń dá àwọn ìbọn ṣe àwọn ní ó ṣe pẹ̀lẹ́ o ìwà pẹ̀lẹ́ ní kí wọ́n máa fáwọn aráàlú ẹ̀ kí ìlú ẹ̀ lè dùn kó lè dáre kí nǹkan ẹ̀ kó lè gbòòrò kó lè lọ́wájú ìlú ẹ̀ lè tòrò ẹbọ tó ti rí ìṣòro láti gbẹbọ jẹ èso ọ̀dára ìlọ́kùn síjú aráàlú ní ẹgbẹ́ ẹ̀yìn aráàlú ẹgbẹ́ jẹ́ alọ́gbọ́n ìlú bóyá ó ti yàtọ̀ bóyá kìnìún kan bóyá gbá kan bóyá wo kan pẹ̀lú ìṣù àwọn aráàlú lọ ti bẹ̀rẹ̀ sí lọ sí kábíyèsí nígbà tó ń lọ fọ̀rọ̀ kọ lọ nígbà tó máa sọ̀rọ̀ wọ́n ti sáré gbẹ̀ wọ́n ti lò bíbí tí lẹ́lẹ̀ nígbà tí Ṣàngó máa sọ̀rọ̀ ohun tuntun lè bá wá gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí ṣe láti gbà yín bẹ̀rẹ̀ sí gbà òlu akíndémọ́ ó ṣèwà pẹ̀lẹ́ pẹ̀lú àwọn aráàlú ẹ̀ ìbẹ̀rẹ̀ gbogbo nǹkan ẹ̀ ló ti ń ṣẹ̀ṣẹ̀ lọ síwájú ìlú ẹ̀ bẹ̀rẹ̀ sí tò ó ní ká pajá ká jajá ká dègbò ẹnu síta kó wọn ní gangan Díáfọ́lára àfẹ́ tí ń ṣọmọ ẹkùn ó délé Ọlálàńfẹ́ ọmọ ẹkùn ó délé amúṣàngó dòye ó báyé jẹ́ Ọlálàńfẹ́ ọmọ ẹkùn ó délé ó wá dọ̀lálàńfẹ́ ọmọ ẹkùn ó délé amúṣàngó dòye ayé lójú Ọlálàńfẹ́ ọmọ ẹkùn ó délé ìbẹ̀rẹ̀ láti ní bàbá níwà pẹ̀lẹ́ ilé ayé ẹni arójú gbogbo òṣèré sí ẹni á sùnmọ̀ gbogbo nǹkan wa á rí bá a ti ń fẹ́ ìwà pẹ̀lẹ́ òǹgbọ̀ngbọ̀n ìṣòro ènìyàn òun ni kí a tọ́jú ìwà wa kí a jẹ́ kí ìwà wa kó sọ owó èèyàn tá a jẹ́ kí ìwà wa kó sọ owó èèyàn tá a máa jẹ́ láwùjọ ìwà wa ká tọ́jú ìwà wa dáadáa Ifá kan náà sọ nílẹ̀ ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn yá fún ọ̀hún gbà Ifá mú egbò
ọ̀fàkápọ̀ látòdì ọ̀run ẹ̀kọ́ náà tó ń ṣe. Ibẹ̀ ni wọ́n sọ pé ìwà rere òun lẹ̀ṣú ènìyàn. Téèyàn bá níwà tó dáa, tó níwà are, gbogbo oore tó ń fẹ́ á wọlé tọ̀. Ariwo àti ìfẹ́ ọ̀rọ̀ wà ní àsìkò yìí ló lè ṣe ní ìwúre wípé ìwà orí kọ̀ọ̀kan wa ẹnìkọ̀ọ̀kan ń wá ìwà wo ò ní ìbàjẹ́, ìwà wa gún, ìwà wa kò, ìwà wa tòrò, àní ríbi eré ajé fún wa. Òbí ìwọ̀nba ọ̀rọ̀ tí mo fi ṣe ìṣítí á ní ipa ilé ayé orí kọ̀ọ̀kan wa. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọyì, ẹ̀là kọ́ ṣíṣe.